rẹ bàbá mi àgbàlagbà. Kábíyèsí kábíyèsí rẹ arúgbó ọjọ́ ọlọ́run nínú àwọn ọ̀run. Kábíyèsí kábíyèsí rẹ bàbá mi tí fọba jẹ. Arúgbó ọjọ́ àdàgbà mọ́tẹ̀ pa àdàgbà mọ́ pààrọ̀ oyè. Kábíyèsí kábíyèsí rẹ olórí ayé olórí ọ̀run. Kábíyèsí kábíyèsí rẹ paríparí ọlá tó jókòó lórí gbogbo wa ó tún fi wá aṣàpótí ìtìsẹ̀. Kábíyèsí kábíyèsí rẹ ọlọ́ọ̀lá jùlọ ológo jùlọ ẹlẹ́wà jùlọ aláàánú ńlá. Kábíyèsí kábíyèsí rẹ ọ̀jì kan lù kan pa ọ̀pá kan wò kan yè bàbá mi fàkíàfàkíà. Kábíyèsí kábíyèsí rẹ ìwọ nìkan ni kábíyèsí àgbà ńlá tẹ́nikẹ́ni ò fi jọba. Mo mọ̀ wá gbé ọ̀gá ni mo mọ̀ wá ṣe ọ́ lógo sáàmọ́ bàṣẹ rẹ lọ lórí ayé mi. Bẹ́ẹ̀ ni bàbá mi àgbàlagbà ńlá àdàgbà mọ́tẹ̀ pa àdàgbà mọ́ pààrọ̀ oyè kábíyèsí tẹ́nikẹ́ni ò fi jọba títún fi gbogbo kábíyèsí ayé jẹ. Mo bá rúbúrúbú níwájú tí àánú mo bá rúbúrúbú níwájú rẹ mò ń sọ pé o ṣe náà ni mo mọ̀ gbé ọ̀gá ni ẹ mọ̀ pé gbogbo ìgbà bẹ́ẹ̀ mi bá ti dé ń pẹ́ èmi lọ́mọ bàbá àgbàlagbà ńlá tó bá lórí ohun gbogbo ọba tó ń fi ọba jẹ. Bàbá mi náà lẹ̀ ń ké sí gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ mi lórí ètò lóòrè ní ẹjọ́ jọ máa kí bàbá mi o. Ṣé wọ́n ti dọ̀bálẹ̀ fún bàbá mi lóòrọ̀ yìí? Ó jẹ pàǹkẹ́rẹ́ mọ̀ jẹ pàǹkẹ́rẹ́ ó yá ká ṣàmọ̀ ṣe kíni ká mọ̀ pé kábíyèsí bàbá kábíyèsí kẹ̀pẹ́ fún bàbá. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí n máa fi kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan tẹlifíṣàn Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjò ayọ̀lúwa ṣe ńlá fún mi aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀ bẹ́ẹ̀ dẹ́rẹ́ tí mo pé tí n bá ti dé èmi àti àwọn àlejò mi lájọ máa ń dé ṣé wá rí tèmi adùn alárinrin á tún ní gbọ́gbọ́n torí pé àlejò méjì tó ṣe ròǹdẹ̀ báyìí náà lájọ wá sórí ètò léni ṣùgbọ́n tó bá tó àsìkò ẹ̀mọ́ rí ojú tiwọn ọ̀rọ̀ mọ́ràn kékeré tí mo kó wá fún wa léni táfi gbàrà wà níyànjú òun náà ni mo gbà kórí ẹ̀ ní kò sóhun tó ò lè ṣe. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan tó bá ti wà lábẹ́ òfin tó sì dáa náà ló lè ṣe. Mo mọ̀ pé bóyá wọ́n ti ẹ̀ fi iṣẹ́ kan lọ̀ ọ́ mọ̀ pé èmi ò ní lè ṣe kinní wọn àwọn tó ti làmìlaka ní iye kan lè ṣe àwọn tó ti rí jáde ni wọ́n lè ṣe àwọn so mọ̀ bóyá ibẹ̀ yẹn gangan lọ́lọ́run ti fẹ́ gbàdúrà rẹ̀ ó tiẹ̀ ṣípá àwọn Yorùbá wọn ń sọ̀kan wọ́n pé ọmọ tó bá ṣípá báyìí nìyá ẹ̀ máa ń gbé ó ṣípá ó gbìyànjú láti lè ṣe nǹkan náà. Wọ́n bá ní iṣẹ́ kan rèé bò tiẹ̀ mọ̀ ń pa ẹ̀ sọ pé o lè ṣe é tó àwọn tó ní mímọ̀ nípa iṣẹ́ ń lọ. Àì dákun mi ìmọ̀ bó ṣe ń kọ́lé ẹnìkan mà ní wọ́n fẹ́ kọ́lé kí wọ́n bá wọn kọ́ ọ kó tó mú tó ń ṣẹlẹ̀ ó tún gba àwọn èyí wọ́n gan ti bẹ̀rẹ̀ sí ní gba àwọn èèyàn síṣẹ́ ó sì tún máa fojú sí i. Ṣùgbọ́n bó o bá ti sọ pé àmì ilé ṣe o àmì ò kọ́ lérè o mi ò ká architecture o ó ti bọ́nù. Nítorí ẹ̀ ni mo ṣe ń ṣe àtótónu lóòrè ní pé kò sí ohun tó ò ní lè ṣe tó o bá ti nígbàgbọ́ pé o lè ṣe. Orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ́wà lórí Kaftan tẹlifíṣàn Yorùbá tiyín ẹ jẹ́ ká mọ ẹyọkàn yẹn dání ká fi sọ́wọ́ sí wa ká má fi jẹun nígbà tí opportunity tó bá ṣe ròǹdẹ̀ tó bá dé ẹ mọ̀jà sáré máa sọ wọ́n nù ká má máa sọ wọ́n nù. Ẹ jẹ́ ìjókè lọ́hùn kí n fi ẹsẹ̀ rájò díẹ̀ nígbà tí màá padà dé lẹ́yìn àti àlejò mi lájọ máa dé ẹ kú kalẹ̀ ẹ má ti lọ sí kankan à ń padà bọ̀. káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan tẹlifíṣàn Yorùbá tiyín pẹ̀lú èmi ọmọ yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín Ọlá Ọ̀nàbàjò ẹ̀dídí ìfẹ́ tiyín aláṣàkẹ́ tiyín gangan. Kó tó di pé mo lọ sílé agbára lẹ́ẹ̀kan mo sọ fún wa pé tí n bá fi bá padà dé èmi àti àwọn àlejò mi
pàtàkì lájọ máa dé. Ṣeré àlejò mi tè ní ẹja ńlá náà ni wọ́n ṣùgbọ́n ẹ má jẹ́ kí n fi ọ̀já ẹ máa sọ pé ọlá tó ti dé nìyẹn ẹnu ẹ tẹ̀ sí tẹ̀. Àlejò mi ẹ káàbọ̀ sórí ètò ṣe dáadáa lè dé. Adúpẹ́. Olúwa ṣeun. Oh, Mama, I can see you smile. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí wa. Ẹ ṣeun. Ẹ kú àlejò wa. Mo ń sọ lẹ́ẹ̀kan pé ẹ káàbọ̀ sórí ètò àlejò mi. Àlejò mi ò kí ń sọ̀rọ̀ púpọ̀. Wọ́n ti kí ẹ̀yin ará lé. Ẹ jẹ́ kí n ṣe báyìí. Ẹ ti rí ojú àlejò mi. Ẹ dẹ̀ ti rí pé àwọn eléyìí arẹwà ni wọ́n. Arẹwà tó ju arẹwà lọ. Àlejò mi, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé. Introduce yourself. Orúkọ mi ni Cynthia Osakuni. Ó jẹ́ Mrs. Nigeria Ambassador 2021. Wow. Ẹ ti rí Mrs. Nigeria Ambassador 2021 ni mo ní lálejò lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá láàárọ̀ yìí. Ẹ ti rí pé ẹ máa gbádùn ètò tèmi Adùn Alárinrin ṣùgbọ́n ẹ jẹ́ ń ṣe báyìí àwọn nìkan kọ́ ni wọ́n wá wọ́n mú amúgbálẹ́gbẹ̀ẹ́ wá yá wa bí ẹ bá mi ṣe àfihàn àti nínú. Ok, orúkọ tèmi ni Reverend Dr. Lola George Akọkẹ. Èmi ni olórí iṣẹ́ founder and president of Zinovi Foundation and mo jẹ́ partner. Mo partner pẹ̀lú Mrs. Nigeria 2021 láti ṣe àwọn iṣẹ́ kan so a máa sọ ìyẹn nínú bá ṣe ń sọ̀rọ̀ lọ. Ó dà bẹ́ẹ̀ ẹ ṣe ìyá wa Lola George ẹ káàbọ̀ sórí ètò náà lẹ́ẹ̀kan sí ẹ̀yin ará ilé tí rí bó ṣe máa lọ lórí ètò lẹ́nu wípé àwọn ògbóǹtarìgì méjì ni wọ́n wà pẹ̀lú mi lórí ètò. Miss Nigeria, we are happy to have you around. Thank you. You're most welcome. Ẹ gbà mí láàyè kí n máa bá wọn sọ fitting tí wọ́n gbọ́ ṣùgbọ́n gbogbo bí wọ́n bá ṣe ń sọ fitting lèmi ò mọ̀ ṣe kí ni ò mọ̀ tú ìsúdé ìsàlẹ̀ kòkò fáwa lé bó ṣe mọ̀ lọ lórí ètò lẹ́ni nìyẹn. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí láti ọ̀dọ̀ àlejò mi lápá bíbáyìí. Kẹ́ ẹ tó lè di Mrs. Nigeria kí ni àwọn nǹkan tó rọ̀ mọ́ àwọn nǹkan tó àwọn báwo ni kí n ṣe put mo fẹ́ kó yé yín dáadáa àwọn ọ̀nà tẹ́ ẹ tọ̀ tẹ́ ẹ fi di Mrs. Nigeria the ways and the everything. So pardon my Yoruba, yes. So I'm going to be speaking English. No problem. Okay. So apart from beauty now, you should have a good cause. When I say cause, advocacy for women. You should be able to stand up and fight for the women and girls in the society. So it's not just about your physical appearance. Yes, you need to look good. But apart from that, you should be able to stand up for women because we are all about women and girls advocacy. Girls advocacy. Yes. Nǹkan tí àwọn gbìyànjú láti sọ fún wa ni pé yàtọ̀ sí ti ẹwà pé èèyàn tún gbọ́dọ̀ lè dúró láti lè jìjàgbara fún àwọn obìnrin àti àwọn ọ̀dọ́mọbìnrin. Ẹ jẹ́ kí n ṣe báyìí ìyá wa iṣẹ́ modeling báwo lẹ ṣe bára yín nínú ẹ̀? Coincidence o. Not by planning. Right from secondary school, modeling, share modeling. But along the line, because of office work, I needed to take a break. Then later on again, mo wá padà sí share modeling by chance. I just came upon the adverts on social media. I said, okay, let me give it a try again. Wow. And went for the audition. Out of 83 people, 83 women came down to 20, and just like that. Wow. Olúwa ṣeun. Ẹ jẹ́ ṣe báyìí. Modeling ẹ ti bẹ̀rẹ̀ láti ọmọdé secondary school. Yes. Lẹ ti bẹ̀rẹ̀ modeling. Àwọn wo lẹ ti model fún kó tẹ́ tó kan? Okay.
I'm not so big ones, but the only popular ones there are for some banks and DSTV, Showmax. Showmax. Yes. I'm still coming back to you. Mo ṣe ń padà bọ̀ lọ́dọ̀ tí yín. Mo fẹ́ mọ̀ bí iṣẹ́ modeling bó ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ tí wọ́n sì ń ṣàlàyé fún wa wọ́n nígbà táwọn tó wà secondary school làwọn ti ń model làwọn ti ṣe. Màmá wa ìgbà wo lẹ́yìn darapọ̀ mọ́ àwọn? Well, ìgbà tí ó di Mrs. Nigeria tí ó ní àwọn iṣẹ́ kan láti ṣe láti gbé ipò yẹn lárugẹ, ṣé mo ń gbà dáadáa? Ẹ gbà dáadáa. All right. So, and we are also, as a foundation, into empowering women. We also give children free education. So when I heard about her, tí mo gbọ́ nípa ipò ẹ̀, tí mo ní láti, well, kájọ ṣiṣẹ́ pọ̀, kí n lè support yẹ, pé nǹkan tó ní lọ́kàn láti ṣe, ká lè bá fi ọwọ́ gbáwọ́ pọ̀, ká make sure pé ó ṣeé ṣe. Nítorí pé àwa ti ń ṣe tẹ́lẹ̀. Nǹkan tí mo tiẹ̀ wá fẹ́ béèrè náà nìyẹn pé ẹ̀yin tẹ́ ti wà nídìí foundation ti yín kí ló ní ṣe mọ́ ṣé ọmọbìnrin àti obìnrin? Bẹ́ẹ̀ni, foundation yín ní ṣe foundation wa àfi wọ́n sí school, àwọn tó yẹ kó wà ní school wọ́n wà ní school, wọ́n bá dẹ̀ ṣe wà ní school yẹn náà kán tó jáde ní secondary school a máa ti kọ́ wọn ní àwọn iṣẹ́ ọwọ́ kan so that tán bá jáde tán bá tètè rí admission sí university wọ́n á lè máa fi iṣẹ́ ọwọ́ yẹn ṣiṣẹ́. ẹ jẹ́ ń lọ sẹ́yìn díẹ̀ lọ́dọ̀ tí yín kí lẹ̀yin ṣe bára yín nídìí à ń dá foundation sílẹ̀? Okay. Yes, ma'am. I started since 1997. It was actually a calling. I'm sure from my name you know that I'm a pastor. Yes, it was actually a calling. That was the first thing God called me to do, to help raise children. And I would want to say that when God showed me this, it wasn't a dream, it was a vision, open vision. And He showed me some girls with, little children with heavy load on their heads, and they were stretching their hands towards me, crying for help. And that was how it started. It wasn't 1997. Mo fẹ́ ti ka Cambridge ẹ ti ka professor ó yá nígbà tó wá bẹ̀rẹ̀ ó yá. Nígbà tó wá bẹ̀rẹ̀ a wá bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ à ń fa ọmọ yẹn sí school. In fact, mo bẹ̀rẹ̀ by picking some of these children on the street to put them in school. And we've had a lot of them. Some of them are in the university right now. A bẹ̀rẹ̀ láti Ìkẹjà ńgbà yẹn ká tó wá sí ọgbà ń bí báyìí. Tí èèyàn kan fún wa ní ilẹ̀ tí a fi kọ́ ibi tí a wà ń sìn tá a dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tọ́jú àwọn ọmọ yẹn tá a ń ṣiṣẹ́ yẹn wẹ́rẹ́wẹ́rẹ́ ń sìn àwọn ọmọ yẹn láti lára wọn tó ti wà ní yunifásitì. In fact nígbà tí birthday mi was last week ìkan lára wọn tó wà ní university láti send one beautiful made a pillow for me and put my pictures and that's how I get them sending messages to me, oh mommy, if not for you and all that, and I say it is God. So that's what we have been doing. We also empower women too, and that's because she has this as her part of what she wants to do. Nídìí yẹn a ṣe ń padà bọ̀ nídìí yẹn ìyá wa nígbà tí ẹ ṣe audition láti 83 people títí di 20 báwo lẹ ẹ ṣe ń feel? Tẹ̀dẹ̀ ṣì wà láàrin àwọn 20. Yes, I was happy. Inú mi dùn nígbà yẹn, but still, I wasn't too sure bóyá máa make it. Exactly. So I just went to give it a try, but surprisingly, top 10 mo wà ńbẹ̀, top 5 mo wà ńbẹ̀. So I just said it's the grace of God. I was very, very happy. Very happy. Ẹ jẹ́ mo wá béèrè pé what are the criteria tí wọ́n wò tí ẹ fi wá di winner? Winner. Okay. So the major criteria, your cause, your advocacy. My own advocacy is to empower women financially. How? I train them. Teach a man to catch fish and don't give in to fish. So my own is to train women on how to empower themselves financially. Let me now, ẹ jẹ́ kí mi wá béèrè báyìí. Tó tó wá di pé màá béèrè báyìí àwọn ará inú ilé agodo wọn ti ń ṣẹ́jú sí mi pé mo gbọ́dọ̀ jẹ́ kí ẹ̀yin kẹ́ ẹ sinmi díẹ̀ nítorí wọ́n rí pé látìgbà tẹ́ ti dé lẹ̀ ti ń sọ̀rọ̀
a fẹ́ lọ fún break little break Mrs. Nigeria orin wo lẹ fẹ́ ká lọ wò nílé kẹfì sinmi any song of your choice you want us to go and see at home. Any song at all, anyone. Just give us one of your favorites. Okay, any Burna Boy song is okay. Burna Boy. Ó dà wọ́n ní àlejò mi ní ká lọ wo Burna Boy ká fi fèsì rájò lé. Tá a bá padà dé àmọ́ wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a sọ. Ẹ kú kalẹ̀ ẹ má ti lọ síbi kankan. Gbogbo nǹkan tẹ́ fẹ́ gbọ́ nípa Mrs. Nigeria àti amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn tí wọ́n jọ wá. Gbogbo ẹ̀ náà lè máa gbọ́ à ń padà bọ̀. Ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan television Yorùbá tí yín èmi àti àwọn àlejò mi obìnrin àkọ́kọ́ nílẹ̀ Nàìjíríà Mrs. Nigeria ti wá àjọ wà lórí ètò àti màmá wa Lọ́lá George ṣé bí mo gbà madam ó tó di pé a lọ sí ilé agbára lẹ́ẹ̀kan and I was trying to ask a question pé kí ni àwọn nǹkan tó inspire yín because gbà tẹ́ ń sọ̀rọ̀ ẹ sọ pé àwọn nǹkan yọkan tó fún yín ní edge to become Mrs. Nigeria 2021 òun ni pé ẹ ṣe atótónu fún àwọn ọmọbìnrin àti àwọn obìnrin you are advocating for girl child and women as a whole. Question mi nísìn ni pé kí ni àwọn nǹkan tó inspire yín láti lè máa ṣe atótónu fún ọmọbìnrin àti obìnrin in general. Okay, thank you. So if you look in our society now, there are so many women that are financially handicapped. Wọn lè ṣe anything for them. Let's say they are stuck in abusive relationship. They cannot even feed themselves and they become a problem for their family and even for the society. So empower the women to create a change. If these women can do, and no matter the work they can do, iṣẹ́ tó lè ṣe. Àwọn iṣẹ́ kéékèèké tó lè ṣe. Exactly, we are bead making, soap making, you know, at least bead, ṣọṣẹ, to support the family. So at least if small money is coming in like that, you will be able to stand for yourself, and nobody will be able to ride you or bully you. Nǹkan tí àlejò mi ń gbìyànjú láti ṣàlàyé fún wa ni pé àwọn ń wo àwùjọ tá a wà yìí agbègbè tá a wà yìí pé àwọn obìnrin wọn rí olùrànlọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń wọ́wọ́ ọkọ kò sí nǹkan tí wọ́n lè dá ṣe làwọn ṣe ni ó máa ń dùn àwọn ó sì máa ń jẹ àwọn lọ́kàn pé àwọn fẹ́ ran àwọn obìnrin àti àwọn ọmọ kéékèèké obìnrin lọ́wọ́. Then what happens to the boys and the men? The boys and the men, you know, there's society on its own has already, women are coming from a disadvantaged place already. What the men will get easily will be more difficult for the women, to get. So our own advocacy now is to make sure that we bridge that gap. It's even happening in our workplaces today. Even salaries, they place some organizations pay men more than they pay women. So they're already coming from an advantage place. We are trying to close the gap. To close the gap at least. Ẹ ṣeun Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Wọ́n sọ pé ọmọkùnrin wọn ní agbègbè tá a wà yìí àwọn ọkùnrin they can do and undo. Ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́wọ́ àti ẹ̀sọ́ fóbìnrin pé jókòó síbẹ̀ yẹn kò dẹ̀ gbọ́dọ̀ dìde. Àwọn ìdí táwọn ṣe wò pé àwa obìnrin náà a nílò ìrànlọ́wọ́ láti lè lẹ́nu ọ̀rọ̀ láwùjọ. Let me still ask màmá wa mò ń bọ̀ lọ́dọ̀ tí yín o kí n wá béèrè báyìí pé níṣe tẹ́ ti bẹ̀rẹ̀ yìí ó ti tó bí oṣù bíi mélòó kan tẹ́ ti wà ní ẹnu Mrs. Nigeria àwọn iṣẹ́ ti wá ní àǹfààní láti lè máa ṣe àwọn nǹkan tẹ́ ẹ sọ pé ẹ máa ṣe yìí. Have you been opportune to be able to do all those things? So it's just oṣù mẹ́ta láti ṣe Mrs. Nigeria May 16, yes, láti bẹ̀rẹ̀ to ambassador. So my first program now is coming up this June. Call it the Cynthia Osakuni Women and Girls Empowerment Scheme. So we'll be teaching wig making,
and some other things. So women, 10 women at least that are interested in wig making, we will teach you, give you loans to or grants to set up your business. Kaftan television Yorùbá wọ́n ti ń pè wá, wọ́n ní àwọn máa tó ṣe ayẹyẹ alákọ̀ọ́kọ́ tí wọ́n máa fi empower àwọn ọmọ tán fi máa ran àwọn obìnrin lọ́wọ́. Kaftan television Yorùbá náà yóò wà ńbẹ̀, á wà bá yín gbogbo ẹ̀. Màmá wa ṣẹ̀ṣẹ̀ ń béèrè lè lọ́wọ́ tí yín, ẹ̀yin gẹ́gẹ́ bí ajìjàgbara fún àwọn ọmọbìnrin àti àwọn ọmọ kéékèèké obìnrin, tẹ̀sí wá wò pé kẹ́ ẹ darapọ̀ mọ́ àwọn láti lè mú èròǹgbà àwọn ìwá sí ìmúṣẹ. Àwọn akitiyan wo lẹ́yìn náà wá ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí? Okay, fún ti program TTA, right now we are partnering with some organizations in giving loans also to market women, African Union and ZIS Global. So Izunovi Educational Foundation is partnering with them, and so we are also raising àwọn obìnrin, àwọn atajà tí a fẹ́ fún ní loan, fún bí loan 50,000 oṣù mẹ́ta, ká má fi interest sí, ká fi ràn wọ́n lọ́wọ́. And in that area now, àwọn tí òun náà fẹ́ ràn lọ́wọ́, we can also help in giving them loan after training them. So that is what we are into right now. That's the new project we are doing right now that we have on ground, so we can at least assist. Then we've also trained àwọn obìnrin ní iṣẹ́ ọwọ́, bead making, clothes making, shoe and bag. We are training them in those areas also. So we can also assist in making sure that our dream, is achieved. It's achieved. Jẹ́ wá bèrè lè, àwọn tẹ́ ní ẹ ti ń wá bóyá àwọn ìyálọ́jà tí wọ́n nílò ìrànlọ́wọ́, kẹ́ fún wọn lówó kán lọ tajà, báwo lẹ ṣe máa dá wọn mọ̀? A ní àwọn tí a máa ń rán síta, we call them agents. Wọ́n máa lọ síta, so àwọn ni wọ́n máa lọ sí ọjà tí wọ́n máa mọ àwọn tí wọ́n nídìí owó yìí, tí wọ́n dẹ̀ máa kó wọn wá. Tí wọ́n á dẹ̀ sọ fún wa pé ẹni báyìí bóyá ó ń tata ní o, kò nídìí ju 20,000 o, kò nídìí ju 30,000 o, tí a máa fi owó yẹn fún wọn. Fún wọn. Let me come back to you, ma. Ṣé iṣẹ́ yìí, empowering yìí, báwo lẹ ṣe wá ń get support? That's a big one. Sponsorship. Sponsorship. And getting sponsors in this Nigeria now is very difficult. Very difficult. Very difficult. But we are still waiting for sponsors. Anybody that wants to sponsor us, we are open. Whether cash or in kind, in products, any kind of sponsorship, we are open for sponsorship. Nǹkan tí àlejò mi sọ ni pé láti lè rí àwọn èèyàn tó máa ràn àwọn èèyàn lọ́wọ́ nísìnyí, nǹkan tó ṣe díẹ̀ ni, ṣùgbọ́n gbogbo yín, gbogbo àwọn èèyàn ọmọ onínúure Nàìjíríà, wọ́n ti bẹ̀bẹ̀, wọ́n ti ké gbàjarè báyìí pé àwọn ilẹ̀kùn sílẹ̀, kẹ́ ràn wọ́n lọ́wọ́ náà, káwọn náà kan tún lè ran àwọn èèyàn lọ́wọ́ nídìí tí ẹni yìí bá rí ọwọ́ mú lọ sẹ́nu, tẹ́ni náà bá rí ọwọ́ mú lọ sẹ́nu, àwùjọ gan-an gún, crime rate kò ní pọ̀. My question is still going to you. Kí lẹ wá rò pé àwọn ìjọba as a Nigerian government wọ́n tún lè ṣe to even support you and support your office? Give us grants. Make it easy for us to access grants from government organizations. So if we can get all these things in place, the work will be faster. So that's the major thing. We are not doing it to make profits. So giving us grants will make our work easier. Tẹ́ bá sọ pé, okay, they should give you grants. Make it easier to get the grants. The process easier. Kí lẹ ṣe wá rò láti san padà? How do you intend to pay back? No, that's why I said grants, not loan. Grants, you don't pay back. Okay. So Government should give you grants. That is like support. Aid, support. Yes, the exactly. cause. Give us more programs that can give us grants. Yes, since we are not making profits, we cannot take loan. So give us grants. Okay. Grants. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi báyìí sí. Wọ́n sọ fún àwa ìjọba náà pé ká tún ran àwọn lọ́wọ́, ká fún wọn ní grants
at least ìwọ̀nba díẹ̀ yẹn náà ó máa ní nǹkan tó máa dí. Ìyá wa ẹ̀yin gẹ́gẹ́ bí obìnrin láwùjọ tá a wà yìí tẹ̀sí tún jẹ́ àgbàlagbà, kí ni ẹ̀yin náà rí sọ fún àwọn obìnrin láti lè ran ara wọn lọ́wọ́ bí àwọn tó wà nílé tí wọ́n tiẹ̀ lè dérú ọ̀dọ̀ tìrú Mrs. Nigeria yìí àbí ọ̀dọ̀ tìyín? Nǹkan tí mo fẹ́ sọ fún àwọn obìnrin tó wà nílé ni wípé Mrs. Nigeria ń sìn ìyàwó ilé lòun náà, ó dẹ̀ ń ṣe irú iṣẹ́ yìí láti fi hàn àwọn obìnrin wípé wọ́n lè ṣe nǹkan kan fúnra wọn. So nǹkan tí mo lè sọ fún àwọn obìnrin tó wà nílé ni pé kí àwọn náà bẹ̀rẹ̀ sí ní irú kí làwọn lè ṣe fúnra wọn. Àwọn míì máa wà tá máa fún wọn lówó because we have been doing such to pé at the end of the day a ní rí nǹkan tí wọ́n fi owó ṣe. Nítorí pé àwọn obìnrin míì tiẹ̀ wà tó yẹ pé kán ṣáà máa gbọ́kàn lọ́kùnrin ní tiwọn, òun ló máa ń jẹ́ kí ọkùnrin kí ó máa ṣe wọ́n bó ṣe ń ṣe wọ́n. A rí àwọn tí ọkọ wọn kú ń sìn tó yẹ pé kán máa yálé kiri ni wọ́n ń ṣe. Mo dẹ̀ máa ń sọ fún wọn wípé tí ọkọ èèyàn bá kú kò ní pé kí èèyàn di abirùn. You understand, you must be doing something because you have to take care of your children. Most cases tá bá rí àwọn ọmọ tí wọ́n ń rìn kiri wá nítorí pé wọn ò ní bàbá, tẹ́ bá ní bàbá ṣe bẹ́ẹ̀ ní ìyá, kí ni ìyá ń ṣe? So àwọn obìnrin náà ní láti dìde kí wọ́n dìde fúnra wọn, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan fúnra wọn. Ń sì bí èmi ṣe wà yìí sí ọkọ tèmi ti kú láti bí ọdún 6. Mo dẹ̀ ń tọ́jú àwọn èèyàn, mò ń ká àwọn ọmọ sí school, àwọn fún wọn ní free education. Àwọn èèyàn máa bí mi pé báwo ni mo ṣe ń rò, mo ní tí èèyàn bá sọ pé òun fẹ́ ṣe nǹkan kan kò dìgbà tó pé ó máa gbọ́kàn léèyàn mi. You have to trust in the Lord and God will definitely help you and make a way for you to do what you want to do. So let more women trust in God instead of trusting in human beings, trusting in men. You see most of these widows, àwọn ó jẹ́ pé àwọn ọ̀rẹ́ ọkọ wọn gangan ló ń bá wọn lò torí pé wọ́n èlò náà fẹ́ fún yín. But when you tell them do something for yourself, they are not ready. So women also need to stand up. No matter what we do, we can never do enough. And people need to be determined. And sọ pé nǹkan báyìí lèmi náà fẹ́ ṣe, jẹ́ kí èmi náà mo lè dàgbé ṣe. Ọ̀rọ̀ lẹ́ńgọ́ yìí gbogbo ẹ̀yin ará ilé ìyá wa gba àwa obìnrin nítorí wọ́n jẹ́ àjìjàgbara fún àwa obìnrin. Wọ́n sì ń gbà wá nímọ̀ràn ipe káwa náà ká fi ọwọ́ ká fi mú nǹkan ṣe. Gbogbo ẹ̀ náà kọ́ ẹ̀rà sànú ẹ̀dùn òde dádì, ẹ̀rà kọ́ mú ẹ̀dùn òde dádì kẹ́ni gan kẹ́ni dákun ká fi ọwọ́ wa ká fi mú nǹkan ṣe. Ìyá wa tún fẹ́ lọ dé òkè lọ́hùn torí mo fẹ́ kí àlejò mi kí wọ́n sinmi àtẹ̀yìn náà kẹ́ tó sinmi díẹ̀ níṣẹ́jú méjì. Orin wo lẹ́yìn fẹ́ ká lọ wò kí n fún ẹ̀yin ní àǹfààní? Tẹ́ bá mọ ẹni tó ń jẹ́ CC Winers Christian song, any of it ma like. Ìyàwó kúrò ní gbogbo ìlú wa yìí. Ẹ kúrò ní gbogbo ìlú wa yìí, ẹ wá gba òkè òkun láàgbá wọlé, ẹ fún wa ní orin tilẹ̀ yìí gangan. Okay, orin Tọ́pẹ́ Àlàbí. Ìyá wa ní ẹ káre wo orin àǹtí mi Tọ́pẹ́ Àlàbí ká fi ẹsẹ̀ rajò lé. Tá bá padà dé àmọ́ á tẹ̀síwájú. Àwọn tí ẹ sì máa gbà wá nímọ̀ràn gbogbo àwọn ọmọbìnrin pépèpé tá wà lé tá a ti ń wò wọ́n táwa náà fẹ́ dàbí Mrs. Nigeria. Á padà bọ̀ ẹ má ti lọ síbi kankan, ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ ní Kaftan Television Yorùbá tiyín. Nígbà tí àwọn àlejò mi náà lájọ ń jíròrò lóòrọ̀ ẹ̀ní, wọ́n sì wá ń kalẹ̀, wọ́n sì wá ń dégbé. Ní àlejò mi ẹ kú kalẹ̀, ẹ ra mà. Kì í sọ pé ẹ ra mà. Ẹ kú jókòó mà. Ibi tí ẹ ṣe tí mo tẹ̀ ṣe wo ojú Mrs. Nigeria Ambassador, ọ̀pọ̀ ṣáà ń wojú ọ̀run jẹ́dà pé kì í ṣáà máa wojú yín. Mo mọ̀ pé àwọn aráalé gan ló ṣẹ̀dá kọ́ ṣáà máa wojú yín ni. Ẹ jẹ́ kí n sọ pé ẹwà Ọlọ́run nínú ayé yín kò ní díbàjẹ́ in the name of God. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ ìbéèrè mi láti ọ̀dọ̀ tiyín. Bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ bá ní ọmọ kan tó wá fẹ́ràn iṣẹ́ modeling, kí ni àwọn nǹkan tẹ́ máa ṣe láti fi ràn lọ́wọ́? What can you do to help your child to love to be a model? First of all, school. Go to school.
and get your degree. That is number one. Ìhẹ́jẹ́ àkọ́kọ́. Go to school and get your degree. Then from there, any other thing can follow. If you have the passion, then you go ahead and follow it religiously. But first of all, the first thing I will tell you is go to school and get your degree. Education is key. In anything you're doing, education is key. Is key. Yes. Mo fẹ́ kí yẹn kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa tá a wà níbí tá à ń wò wọn tá a nà ká ọmọ mi dẹ ẹlẹ́f mo dẹ wọ́n sọ àlejò mi sọ pé ẹ kọ́kọ́ lọ kọ́ ìmọ̀ ìwé náà get your degree ó túmọ̀ sí pé lọ ní certificate yunifásitì ká kọ́kọ́ lọ ní ẹ̀kọ́ ìwé gbogbo nǹkan tó bá kù tẹ́ bá fẹ́ ṣe ẹ máa lè ṣe ẹ̀yin gẹ́gẹ́ bí Mrs. Nigeria Ambassador ó sì tó ọdún mélòó tẹ́ ti gbéyàwó. By the grace of God, December mark with 10 years. Ọdún 10 gbáko nínú ìgbéyàwó. Exactly. Ọkọ yín sì tún yọ̀ǹda yín láti tún lọ máa ṣe iṣẹ́ model tẹ́ fi di Mrs. Nigeria Ambassador. Báwo lẹ ṣe ṣe ẹ sáré? Before you met me, ká tó pàdé mo tún ṣiṣẹ́ modeling tẹ́lẹ̀. So it's part of my dream. Òun náà mọ̀ pé dream mi láti ṣe modeling. So when the opportunity came up, he supported me all the way. So nǹkan tí mo ti ṣe tẹ́lẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ rí gbogbo àwọn ọkùnrin tá a wà lé ìrora jẹ́ ẹ̀yìn kan kí kọ́kọ́ sọ pé 10 gbòsà fún bọ́dà mi gbòsà ẹ ṣe gbòsà fún bọ́dà mi torí kò wọ́pọ̀ nínú àwọn ọkùnrin tí wọ́n máa fi ìyàwó wọn sílẹ̀ kí wọ́n máa ṣiṣẹ́ modeling káàkiri àwọn ilé tí wọ́n ṣe modeling gan-an ọ̀jẹ̀ ọ̀gbádùn abọ̀tìbọ̀sí èyí tó tún wá ṣe mọ́dẹ́ẹ̀lì ọkọ yín bóyá kí n sọ pé ẹsẹ̀ kọ́kọ́ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn in one word just appreciating for supporting you. And for all the support, it's not easy like you said, not every man will accept it. So and the support has been huge, it has been massive. At least we are here together today. So I want to wà ní ẹ̀yìn ilé agodo lọ́nkàn bọ́dà mi àǹtẹ̀ gbọ́dọ̀ yóò gbé tó ṣe ròdẹ̀ròdẹ̀ báyìí yóò wá gbé lẹ̀ àwọn kan wà máa ṣe mọ́nẹ́jà ẹ̀rọ kan káàkiri ẹ wò mo bù fún yín jàre kudos ẹ jẹ́ ṣe báyìí ní ìgbà tẹ́ ti wá tẹ̀ ń ṣiṣẹ́ model ẹ ti marry 10 years ẹ ti bí àwọn ọmọ báwo lẹ ṣe wá ń ṣe tí ìkan ò fi dí kan lọ́wọ́. Honestly, if I say it's easy, it's not easy at all. But with the grace of God and again a supportive partner, you'll be able to achieve. Sometimes if I'm not there, like when I went for Mrs. Nigeria now, almost 1 week in the camp, I was the one taking care of the children. So supportive partner first of all, that's the main thing. Have somebody that is supportive of your dream. Nǹkan tí wọ́n ń gbìyànjú àti sọ fún wa náà ni pé nítorí ọkọ àwọn dúró wọ́n mú igbá yẹn wọ́n mú lẹ́gbẹ̀ẹ́ gidi nípa àwọn lọ ṣe Mrs. Nigeria ọ̀sẹ̀ kan àwọn wà ní káàmpù àwọn bá mi sì wà nílé pẹ̀lú àwọn ọmọ ẹni pé mi ti gbọ́ ilé ìgbà tí mo ti ń sọ pé jẹ́ kẹ́ ìsinmi díẹ̀ mọ́ mi àmọ̀ràn wo lẹ́yìn fẹ́ bá mi fún àwọn ọkùnrin bíi ti ọkọ tí wọ́n báyìí tó jẹ́ pé ìyàwó wọn nítorí ẹ̀yin jẹ́ ajìjàgbara fún àwọn obìnrin náà ni tó jẹ́ pé ìyàwó wọn ní passion láti jẹ́ bóyá irú iṣẹ́ tí wọ́n ń ṣe yìí àwọn arìnrìn oge àwọn model tàbí àwọn eléré orí ìtàgé ni o àbáwọn tó ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ àbáwọn tó ń ṣà ń ṣe iṣẹ́ kan tó máa gba àsìkò ṣùgbọ́n táwọn ọkọ wọn ò jẹ́ àpá ó máa rìnrìn kúrìn ó máa ṣe àmọ̀ràn ó lè bá rí fún wọn. Àmọ̀ràn tí máa fún àwọn ọkùnrin bẹ́ẹ̀ ni pé kí n tó fún wọn ní àmọ̀ràn ni pé ká kọ́kọ́ bá àwọn obìnrin sọ̀rọ̀ because tí ọkùnrin ò bá rí ìrìnkùnrin ní ẹsẹ̀ ìyàwó ẹ̀ ó easy fún un nítorí pé ó trust ó mọ orí ìyàwó tóun ní so the first thing ni pé kí obìnrin kọ́kọ́ ní vision fúnra rẹ̀ tẹ́ bá gbọ́ ní kó tó fẹ́ òun ó ti mọ nǹkan tóun fẹ́
ó ti mọ vision, ó mọ dream òun. Kò ń ṣe gbogbo obìnrin ló ní dream, kò ń ṣe gbogbo obìnrin ló ní vision. tẹ̀lé àgbéléwò ní vision obìnrin mi tẹlifíṣàn. So tí ọkùnrin bá ti rí pé ìyàwó tí mo fẹ́ ìyàwó tó ní akíkanjú ni, pé òun kò sí ọkùnrin náà tó bá rí ìyàwó pé eléyìí because ìdùnnú tiẹ̀ náà ni ó dẹ̀ máa gbé orúkọ ẹ̀ sókè. So ìkan tí màá sọ fún àwọn obìnrin pé kí àwọn náà ní dream, kan ní vision, kó má jẹ́ tẹlifíṣàn ní vision wọn. Kan ní vision kí ọkùnrin yẹn kí ó rí wípé eléyìí ẹni tó lè add value sí family ni, just like she has done to her family. Obìnrin tó bá lè add value ọkùnrin máa support ẹ̀. Dẹ̀mú tí wọ́n sọ fún àwọn ọkùnrin, ó lè má jẹ́ gbogbo ọkùnrin náà, àwọn ọkùnrin míì ewu jealousy ó ti pọ̀ jù, owú ti pọ̀ jù lára wọn, kí ọkùnrin má tí ì wo ojú ìyàwó wọn ni, bí ìyàwó bóbìnrin ò tiẹ̀ ṣe nǹkan kan ara ti máa ta wọ́n. Ó yẹ kí ọkùnrin kí ó lè trust ìyàwó ẹ̀. Ọkùnrin tó bá ṣe dáadáa kò ní jẹ́ èrò tiẹ̀ ní ìbàdàn. You know, when you treat a woman well, she will not even look outside. So men also should learn, number one, to trust their wives, especially when they can notice somebody lè rí pé obìnrin yìí ó ní akíkanjú, ó ní nǹkan tó fẹ́ ṣe, kí wọ́n support ẹ̀ nítorí pé orúkọ ọkùnrin yẹn náà ló ń gbéga. Torí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọn mọ̀ pé orúkọ àwọn ló fẹ́ gbéga. Gbogbo angle tí wọ́n ń wò ni pé o fẹ́ lọ ṣèrànù, o fẹ́ lọ rìnrìn kúrìn, o fẹ́ lọ ṣèṣekúṣe. Ọkùnrin mi ò dẹ̀ tún wò bẹ́ẹ̀, o fẹ́ lọ ṣèrànù. Ọkùnrin mi ò kàn fẹ́ kí obìnrin yẹn kó ga ju òun lọ ni. Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ lẹ́nu ìyá wa yìí, wọ́n ní kẹ́ ẹ dákun ẹ̀yin Mr. Akinkan, ẹ dákun ẹjọ́ abẹ́yìn lórí ètò ìjíròrò òwúrọ̀ tí ìyàwó sí ní táwọn náà bá dàbí Mrs. Nigeria Ambassador tí a jọ wà lórí ètò lẹ́nu, tí ọkọ wọn ò bá fún wọn láyè láti dé irú ipò yìí, wọn ò lè débẹ̀. Ó túmọ̀ sí pé ayé yẹn dẹ̀ lélẹ̀ kò ń ṣe ọjọ́ kan, kò ń ṣe ọjọ́ méjì, kò ń ṣe ọjọ́ mẹ́ta. Consistency ayé ni. Ọ̀ní a tún ti ń lọ lẹ́nu bye bye, ọ̀ní ti next tomorrow bye bye. Lóòótọ́ ara máa béèrè fún, ṣùgbọ́n bá a ṣe ń jẹ́ advocate fún àwọn obìnrin láwùjọ náà ni lórí ìjókòó tàjọ yìí, ṣùgbọ́n a lè ṣe advocacy yẹn láì dọ́dọ̀ ẹ̀yin ọkùnrin because a lè live in isolation. As a woman we have ọkùnrin. Ìyá wa ní èyí ìtẹ̀yìn tí wàá bẹ̀rẹ̀ iṣẹ́ empowerment yìí, ẹ sọ pé ẹ máa ṣe ìkan ní May ní June. But yes, I to move it to July. Ẹ ti move it sí July kìíní. July 14. July 14. Agbègbè wo lẹ ti máa ṣe bí àwọn tó bá wà ń bẹ̀ káwọn náà lè wá darapọ̀, tí wọ́n ń wò yín báyìí káwọn náà máa wà ní agbègbè yẹn kán lè wá darapọ̀ mọ́ yín. Ó tẹ̀ jẹ́ pé wọ́n sì máa nílò láti kọ́kọ́ kọrúkọ lẹ̀ ni títí di ìgbà tí míì bá tún máa wáyé, bóyá ẹ ti pé gbogbo àwọn èèyàn tí wọ́n máa kópa nínú ilé, bóyá wọ́n ti pé. Agbègbè wo lẹ ti máa ṣe? Ogba, you should just behind you here. Ogba, yes. Ogba, Lagos. Ní empowerment program yẹn. Yes. Ló ti máa wáyé. Wig making. How to style your wig, how to manage your business, so that you can turn a small business into a big business. Yes. Ẹ jẹ́ kí n bèrè ìbéèrè ilé yìí náà, torí bá a ṣe ń afẹ́ máa dágbére ní díẹ̀. Àwọn tí ẹ ti kọ́ ń ṣe yìí, ṣé báwo lẹ ṣe ń mójútó wọn láti supervise wọn? Bóyá wọn mismanage fund o àbí wọn mismanage opportunity tẹ́ fún wọn. So this is the first edition, Ashiri. This is the first time. It's the first one. Yes, this is the first one. So after the program, and if one loan immediately, ó máa tó bí bóyá ọ̀sẹ̀ méjì ká tó fún wọn ní loan. Ọ̀sẹ̀ méjì or oṣù méjì. Sorry, oṣù méjì. Before we give them the loan, to make sure that we are able to manage the money, and that's why I'm partnering with her too. So she will be the one to help me source for the people and then to manage them afterwards. So there's mentorship for 6 months.
will mentor you and make sure that you are standing in the right direction. Ìyá wa, ẹ̀yin gẹ́gẹ́ bí agbátẹrù fún wọn láti lè ṣe àṣeyege nípa àwọn èròǹgbà wọn nípa àwọn ọmọbìnrin àti àwọn obìnrin gangan, irú kíní tẹ́ fẹ́ ṣe yìí, ayẹyẹ tẹ́ fẹ́ ṣe yìí, irú àwọn èèyàn wo lẹ́yìn ń fojú sùn tó máa wà ń bẹ̀? Wọ́n ní ẹ̀yin lẹ máa bá wọn wá àwọn èèyàn wá, tẹ́ máa mójútó wọn, tẹ̀tú lẹ́yìn ìgbà tẹ́ bá kọ́ wọn tán, ẹ̀yin lẹ sì tún máa lọ máa wò wọ́n. Kí ni àwọn kan tẹ́yin ní lọ́kàn tẹ́ fẹ́ ṣe ká máa fìyẹn dá béèrè? Àwọn obìnrin tí wọ́n ní ọkọ, bí irú àwọn opó tí wọ́n need ìrànlọ́wọ́, most of them ni pé kí ọkọ wọn tó kú wọn ṣe nǹkan kan. Ara nǹkan tá à ń sọ tẹ́lẹ̀ náà nìyẹn, wọ́n wà nílé. Tọkọ dẹ̀ kú tó kò sí bọ́n ṣe fẹ́ jẹ, kò sí bọ́n ṣe fẹ́ tọ́jú àwọn ọmọ. So irú àwọn bẹ́ẹ̀ yẹn àwa wọn láti empower wọn, ká kọ́ wọn níṣẹ́ ọwọ́, ká dẹ̀ support wọn pẹ̀lú owó tán lè máa fi ṣe iṣẹ́ yẹn pẹ̀lú training. Then àwọn tó ń jáde ní school àbá àwọn tó drop out, instead of kọ́ máa rìn káàkiri máa kó ọkùnrin kiri, káwọn náà níṣẹ́ ọwọ́, such people. Then àwọn tí ọjà wọn ò lọ déédéé tán láti at least kọ́ nǹkan mi pẹ̀lú ọjà yẹn, bóyá wọ́n ń ta nǹkan lọ́jà ni kò sí ọjà, ọ̀tán bá tún ní iṣẹ́ ọwọ́ á tún lè help wọn. Irú àwọn bẹ́ẹ̀ yẹn ni. Kí ni àwọn nǹkan tẹ́ ti ṣe kalẹ̀ láti lọ, tẹ́ bá kọ́ wọn tán báyìí, tẹ́ bá ṣe program yẹn tán, tẹ́ kọ́ wọn tán, kí ni àwọn nǹkan tẹ́ ṣe kalẹ̀ láti mójútó wọn, láti rí i pé wọ́n deviate kúrò ní nǹkan tó yẹ ní kan ṣe? A máa fún wọn ní training, like a máa monitor wọn. Irú tíyàn bá kọ́ṣẹ́ tán, bóyá ká tún fi síbi kan kó ṣe IT, kó lè mọ̀ nípa iṣẹ́ yẹn dáadáa, because tán bá lọ fún lówó lè lọ waste owó yẹn tí kò bá mọ iṣẹ́ yẹn dáadáa. So gbogbo nǹkan bẹ́ẹ̀ ni a ti ṣètò bí wọ́n ṣe máa, bó ṣe sọ pé àbí oṣù 6 wọ́n yìí máa try láti learn, a lè fi wọ́n sábẹ́ èèyàn kan pé kán lè, so that wọ́n máa dá dúró fúnra wọn, wọ́n á lè mọ nǹkan tó ń ṣe. Wọ́n á lè dá dúró fúnra wọn. Ẹ ṣeun ìyá wa, a sì tún máa pè yín wá sórí ètò ilé ẹ̀kan sí láti tún wá bá wa sọ̀rọ̀ síwájú àti síwájú sí. Àlejò mi, Your Excellency Mrs. Nigeria Ambassador, adúpẹ́ pé a pè yín, ẹ̀dẹ̀ wá, ẹ jẹ́ fún yín ní àǹfààní tí àwọn ará ilé tó bá fẹ́ bá yín sọ̀rọ̀, wọ́n ti rojú yín lórí Instagram, Facebook, YouTube, gbogbo ẹ̀ fún tí mo bí àwọn ti ṣí wálẹ̀ lórí Twitter, gbogbo ibi tó bá ti lè bá yín sọ̀rọ̀ nílé, ẹ bá mi sọ fún àwọn ará ilé. Just Instagram for now. Call me CALL me, call me C_Y. Ẹ pè lẹ́ẹ̀kan sí, call me C_Y. Call me C. Underscore. You still have C? Yes, call me C_Y. Y. Ibi tẹ́ ti lè bá àlejò mi pàdé ni wọ́n ní lórí Instagram nìkan làwọn wà báyìí, wọ́n dẹ̀ ti sọ ìpè fún wa, ẹ lọ follow wọn, tẹ́ bá sì ní ọ̀rọ̀ kan tàbí méjì ẹ send DM sí wọn, wọ́n á reply ní Miss Nigeria Ambassador tí wọ́n busy tó eléyìí tí wọn ò ní fi dá yín lò. Ìyá wa ń bo làwọn ará ilé ti lè pàdé ẹ̀yin náà? Wọ́n lè pàdé mi ní orí Facebook, Zinovi Foundation, Zinovi ZINOVI Foundation on Facebook, Zinovi Foundation also Instagram. We are there also on LinkedIn. They can see Reverend Dr. Lola George Akoke. Reverend Dr. Lola George, àwọn náà fàṣíjọ àlùtà, àwọn náà ti sọ gbogbo ibi tẹ́ ti lè bá wọn pàdé. Kíjù kókò ṣókè òun náà ní ọbẹ̀ ògì, gbogbo nǹkan tẹ́ fẹ́ mọ̀, gbogbo iṣẹ́ tí Mrs. Nigeria Ambassador tí wọ́n ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ náà ni wọ́n ti ṣàlàyé fún wa. A sì ti kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lórí ètò pẹ̀lú mi lénìí. Mo ti sọ pé eré àtayọ̀ ni kí n fi pàdé yín lọ́la. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mo ń jẹ́, Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Tẹ́yìn náà bá fẹ́ pàdé mi, ẹ pàdé mi lórí gbogbo social media handle mi pátápátá at Ọ̀nàbàjọ́ Ọláwálé, Ọ̀nàbàjọ́ Ọláwálé, Instagram, Facebook, YouTube at Ọ̀nàbàjọ́ Ọláwálé. Tó bá jórí Kaftan TV Yorùbá ló ti fẹ́ bá a sọ̀rọ̀, at Kaftan TV Yorùbá náà ni ẹ tẹ̀ síbẹ̀. Gbogbo èròǹgbà yín pátápátá òun náà la máa rí. Àlejò mi, bóyá ẹ máa bá mi juwọ́ sí àwọn ará ilé pé bye bye, but kìtẹ̀ wá tó ṣe bye, ọ̀rọ̀ kan láti ẹnu tiyín fún àwọn obìnrin ńlé, one word to the women.
continue to be strong and powerful. You can do anything you set your mind to do, no matter the situation, no matter the circumstance. You can always achieve it. ẹ ṣeun ìyá wa wọn ní ká ṣáà máa fi ọkàn sí kò sí nǹkan kan láyé tá a bá sọ pé a fẹ́ ṣe tá a nílé ìdáṣe ó dàbọ̀ ó dìgbà kan náà bye.